Mo kí wa wípé a kú Sunday tòní, àdúrà gbogbo wa gbà. Ọlọ́run ní fi mùsíbà burú kan ẹni kankan wa lọ́dọ̀ ànábì lọ́dọ̀ Ọlọ́run. Kí ni mo tún mú wá fún wa ní ọ̀sán tòní yìí? Nǹkan tí mo tún mú wá fún wa ni ìtúsílẹ̀ lọ́wọ́ ẹni tí ó bá ń fi ojú kó òwú aláǹtakùn. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé nǹkan tí ò dáa ni kí èèyàn máa fi ojú kó òwú aláǹtakùn. Ọlọ́run ní fi ìnira kọ́ ẹni kankan wa o, a sì ní rógun ìfàsẹ́yìn. Nǹkan tó rọ̀ mọ́ òwú aláǹtakùn púpọ̀, torí pé ẹni tó bá ń fojú kó òwú aláǹtakùn, ó máa fi ń gba ìsọ̀nù lọ́wọ́ èèyàn ni, wọ́n máa fi ń fa èèyàn sẹ́yìn, wọ́n máa fi ń fi èèyàn sínú ìgbèkùn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé bí òwú aláǹtakùn bó ṣe kéré tó yẹn, a lè fi dè èèyàn tó jẹ́ pé tí olúwa rẹ̀ ò bá múra kò ní bọ́ ń bẹ̀ mọ́ títí ayérayé. Ayé ò ní fi òwú aláǹtakùn dè wá mọ́lẹ̀ o. Iṣẹ́ náà lọ báyìí, àṣírí náà ni kò pọ̀, méjì mẹ́ta lọ ògùn, ẹ lọ bá mi dán wò kẹ́ fún mi lábọ̀ rẹ̀. Iṣẹ́ náà lọ báyìí, ẹ lọ wá odidi atare kan kẹ́ fi kó òwú aláǹtakùn kó bò ó, kó má sí ibi kankan tó wọ̀n lára ẹ̀ tí wọ́n á ti rí òwú aláǹtakùn yẹn, tí wọ́n á ti rí atare yẹn. Ẹ jẹ́ kí gbogbo ara atare yẹn kó bò ó, pátá kí òwú aláǹtakùn yẹn kó bò ó. Lẹ́yìn tí a ti ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jó òun nìkan báyẹn. Lẹ́yìn tí a bá ti jó, ẹ jẹ́ ká lọ̀ kó kúnná dáadáa. Lẹ́yìn tí a ti lọ̀, ẹ jẹ́ ká fi fọ́kọ̀ mu. Ní kété tí a ti ṣe tán yẹn, ẹ jẹ́ ká fi fọ́kọ̀ mu lẹ́sẹ̀kẹsẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, kò sí irú òwú aláǹtakùn bẹ́ẹ̀ tó olúwa rẹ̀ lè fi ojú kó tó máa tún jẹ́ ìdènà fún àbí tó tún máa fà á sẹ́yìn mọ́ nínú ayé. Bẹ́ẹ̀ ni àṣírí ni kì í ṣe òògùn. Mo fi àkókò yìí náà rọ gbogbo ẹ̀yin tí ẹ bá láǹfààní láti wo fídíò mi yìí, wípé ẹ kú oríire, àdúrà gbogbo wa gbà o. Ire o.